Ọlọ́run ìrànlọ́wọ́ Ọlọ́run wòlíì. Kókó dáàdì. Orúkọ Jésù aláburúkú nìyẹn. Láyé ẹ̀ orúkọ Jésù orúkọ Jésù. Ó ń dáyà jáde náà. Mi ò dá. Dáàdì mo tún ti lá. O tún ti lá láì gé. O tán ọmọ mi báyìí. O tún ti lá láì gé. Kí ló ṣẹlẹ̀ this time? Dáàdì. Ìjọ wo lè fẹ́ lọ sí ìbọn lórí fáwọn ará ìjọ Èrè bọ́ mi. Ọ̀tún la Sunday la máa kó ogun wọn lọ. Dáàdì. Ló fẹ́ pààrọ̀ sí ọlọ́run lórí àná. Sọ nǹkan tó fẹ́ sọ mi ò ní táì. Aláìlágbára. Orí ìlú ń gbàǹgbà ń pa bẹ́ẹ̀. Dédé ni mo rí pé ẹ kó àwọn ọjọ́. Ẹ kó wọn dédé odò. Yes. Dáàdì kí lẹ wọnú odò. Yes, abẹ́rẹ́ ọ̀sẹ̀ ìbọn mi fáwọn èèyàn nù. À ń jèrè ọkàn fún Jésù. Bẹ́ẹ̀ ni dáàdì. Yes. Dáàdì ó lágbára lọ sá. Kí lẹ mú ìkànnú àwọn ọmọ ìjọba yìí. Yes. Tẹ torí ẹ̀kọ́ ní odò báyìí ẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ṣe jọ ṣubú nìyẹn dáàdì. Dáàdì fọ́nẹ́sítì tí mo rí tí mi ò rí ẹ̀ dáàdì. Ìṣe lodò gbé yín lọ. Ó gbé yín lọ pátápátá ní ṣá. Táàrí yín rárá. Ohun tó tún wá fọ́ ní ìjù dáàdì. Bíbélì nìkan la rí. Ẹ̀dẹ̀ wo owó tí o dò? Pátápátá dáàdì. Pátápátá. Àárín yín sá. Sálà ń kọ́. Àárín kankan sá. Ẹ wo kí o dò lọ. Oòrò. Mo wá gbọ́ tí mo dínkì inú ara mi sá. Bóyá Yemọja ló gbé yín lọ. Tọ́wọ́n náà fẹ́ ti deliverance. Wọ́n náà ti máa pa ẹ ti máa kú dà. Mo mọ̀ náà pé aláyọ̀ àwọn ogun ayé ẹ stọ́bọ̀ nǹkan. Kó dẹ̀ síbẹ̀. Lónìí ló máa bọ́ kò ní dọ̀la. Lónìí ló máa bọ́ kò ní dọ̀la. Nǹkan tí mo rí ni mo. Gbogbo ayé ìbá tẹ̀lé fi ẹ́ lẹ̀. Wọ́n ti wọ̀ lẹ̀ fún ayé lẹ̀. Dádì nǹkan tí mo rí ni. Wọ́n ní kò pàdé lójú oorun. Níwọ. Dádì yá. Ními àti ẹ. Dádì. Níwọ. Dádì ẹ̀ wọ́n fẹ́ pa èmi. mi ò pa Gbogbo ayé ẹ fẹ́ stọ́bọ̀ nìyẹn. Gbogbo ayé rẹ̀ wá wọ́n ti